Ẹlẹ́ẹ̀kẹta, aṣọ pupa. Wọ́n tún máa ń lo aṣọ pupa tàbí ká sọ pé àwọ̀ pupa láti fi pàrokò. Bí àpẹẹrẹ, bí a bá rí àgbẹ̀ tó lo aṣọ pupa síbi oko, eléyìí ń sọ pé ó léwu kí wọ́n má ṣe débẹ̀ ni. Yàtọ̀ fún eléyìí, láyé òde òní a tún ń lo àwọ̀ pupa náà. Bí àpẹẹrẹ, àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná, tàbí kí a sọ wípé àwọn oníṣẹ́ iná, tàbí kí a sọ pé àwọn oníṣẹ́ ìmọ́lẹ̀, wọ́n máa ń lo àwọ̀ pupa. Bí àpẹẹrẹ, tí wọ́n bá rí bí ẹ̀rọ amúnáwá, wọ́n á fi àmì pupa síbẹ̀ láti jẹ́ kí ó fi hàn pé ewu wà níbì kan kí àwọn èèyàn má ṣe débẹ̀. Yàtọ̀ fún eléyìí náà, àwọn tí ó ń ṣe ọ̀nà, àwọn náà máa ń lo àwọ̀ pupa. Wọ́n lè fà sí ara ilé, ó lè túmọ̀ sí pé ilé yìí o, ọ̀nà jẹ́, wọ́n á wò. Tàbí kí wọ́n sọ wípé ilé yìí ti di ẹ̀gẹ́rẹ́mìtì, káwọn tó ń gbé bẹ̀ kó kúrò, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀nà mìíràn tí a tún fi ń pàrokò, a lè lo òǹkà láti fi pàrokò. Gẹ́gẹ́ bí tí a sọ tán wípé a máa ń lo àwọ̀ láti fi pàrokò. Ọ̀nà wo la wá lè gbà lo òǹkà láti fi pàrokò? Bí àpẹẹrẹ, tí ọkùnrin tó bá fi nǹkan mẹ́fà ránṣẹ́ sí obìnrin, ohun tí eléyìí túmọ̀ sí ni pé ó nífẹ̀ẹ́ irú obìnrin náà. Tó bá wá jẹ́ pé nǹkan mẹ́ta ló fi ránṣẹ́, ìtumọ̀ rẹ̀ ni pé ó tánù. Bí àpẹẹrẹ, tí àlejò bá báyàn, tí èèyàn wá fi oúnjẹ, èèyàn gbóúnjẹ fún àlejò, tó wá fi ẹran 2 tàbí 4 àbí 6 sí, ìtumọ̀ rẹ̀ ni pé èèyàn fìfẹ́ hàn. Ṣùgbọ́n tó bá lọ jẹ́ ẹyọ kan, 3 àbí 5, kò dára.